Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa rahmatullahi wa barakatuh. Assalatu teba mishete miyofi wole. Wada usu billahi minan shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Salli ala Muhammadin wa ali Muhammadin. Kama sallaita ala Ibrahim. Kilo de ti mo fi salatu yi. Sallallahu alaihi wasallam. Ko ma bo ni se nla asaju wa ni. Muhammad jo ni se nla ti gbogbo wa n pari wojo bi e. Be ni kede ti gbogbo aye fi ki Muhammad jo ni se nla. O de tan araye fun loruko. Anjanu si fun loruko oto lawon eranko nu pe ni won ya yogi se nla ta lo ni ori be awon eran ta n pa ta n dunku won ni eni ti o be yi wa eni to luwo ba ran si wa o so se ti e aje si se ti e orun se ti e o su pa tun se ti e loto salli ala muhammadin sallallahu alaihi wasallam wa ali muhammadin kama sallaita ala Ibrahim. O ba mi gbe okan se ama e je n lo sumurana o da be ile ke wu kamali eni to pe ye ni gba omo rahimahullah ama o fe fe eyan kan han yi e ma binu jama o bi dat imam gbogbo eleko ile won ni won ti gbe aro wa si agba malam yusuf mo yo sore sheu ibrahim bi odun ijo ojima na ni mo so fun won koda won fi yan joye ni masalasi won won kuro nibe Allah e di de ki gbogbo eyan ori yin won lomo ni bi o fi han pe madam yusuf oku e da pon e di de ki gbogbo aye ori yin ni sheu bi odun o be yin tori muhammad sheu bi odun wa ali muhammad sallallahu alaihi wasallam kama sallaita ala ibrahim eni ti o ba ma ro wa se agba se omo sheu mo yo sore woju baba lara ibrahim o ba je ro ni mo pa jama e wa ro baba won yan ki ori re re ti n bo ti pe ni o tun wa kagun ara to sodo olori re gbogbo eyin eyan te joko te je agba alfa pata o ki yin life for tape idi ni pe gbogbo wa na lo so rire lodo alaji agba ko si sibi ti ara ki gbe san eni ba so pe ko ri be iro lo pa kamali ni gbogbo eyan ma rahimahullah 2023 ansarudin december 15 na lo gwaye allah gbogbo alufa ti won ni pata omo kewu kamali ni gbogbo won allah e tun wa je ki n lo si amadia ki n lo si anwarul islam afa be lojo oni national missioner omo alaji agba ni ebi yusuf o daju saka e lo ni sumuratu eni e ba ri ebi gbogbo awon egbe ti won ti lami laka ko to di pe egbe mi nde gbogbo alfa ti won ni omo kewu kamali rahimahullah ta'ala bawo la bi akara takara n bimo eyin eyan ta fe mi eyin ojise nla e loju ti ni sallallahu alaihi wasallam daruko asalatu on kin to wa ki baba wa kamali sallallahu alaihi wasallam salli ala Muhammad sallallahu alaihi wasallam wa ali Muhammad kama sallaita ala Ibrahim alajagba okunrin ogunni o now e wo asasi ti won sasi baba rahimahullah to ba lori okekeji ni josi allah tori npe nko wa ni kewu yi na ni asiko to mu kewu wo lorin gbogbo eyan patapata awon ti o ni ma to ni won di ta laje agba rahimahullah gbogbo ṣugbọn nigba to ya gbogbo won lodo balẹ to tu ba allah o ti wa ninu akọle ni e wo yọmọ kewu to ni oni saye oni sibikibi oni sinu kudo titi o tun ni saluki rahimahullah eyin eyan te ba n ba ti ki oniyan ki alaji agba ni mo ki baba sultan baba shefiu baba ahmad baba mustafa eni won pe ko lole to je ke lolu o ba gbe lo awodiwo karan ko rogbada apa asaro allah igboro eko
gbogbo ile atijọ tin be nibe afẹ sile kamaru ni epe 1932 kamaru ni epe 1926 kamaru ni epe 1952 kamali ni epe gbogbo ba se tan bi orunun ori mo lowo lowo de sigiri ilorin ni baba eni agbokere Allah ase inna li kamala yuhibbu mawlahu inna li kamala yuhibbu mawlahu owo baruba ni won wo won oya baruba Allah e wo ti baba oniyan ki ti wa pelu alaji agbanijo si amatula alayima mo fe mo ri baba wa abiodun ibrahim moyo sore se ti roju baba lara abiodun wa yi we don see am ko ni bodo fun mi laye ki nse waasi o wa ri baba wa tin bo wa nawo baba wa kamali Allah e ma gba inna li kamala yuhibbu mawlahu inna li kamala yuhibbu mawlahu dani sabutu Allah ti ma fun ni labun bi gawati dani yu akakese butu opo ni lori ilorin to lore oruko baba wa alaji omo saluora omo lora morule thank you omo dupele mo oju yegbo ko tete pan te molulu ara Allah be ejo oro baba oniyan ki ti mo fe so yi gbogbo aye lo mo gbogbo eyan loye foran ti ni 1989 na loro hun 89 baba wa alaji agba ni won ranse si won nigba ti won se tafsir se omi agba e mo gbo o a ngbo igba ta pari tafsir tan ajagun gbade o ọkùnrin la ìlàbí bọ́ọ̀n omi lábẹ́jì láti kò lè mú lọ́dún ọkùnrin tí mo papò ro yájú ẹ̀ báwọn náà. Allah ìkàmọ́lá yòówù mọ́láwù iná ìkàmọ́lá yòówù mọ́láwù. àkọ́tẹ́lẹ̀ ká ti ń bọ̀ fún wa ọ̀rọ̀ bàbá oníyan jí láyé oníyan jí ni 1989 ní 1989 a ṣe tafsiri tán ṣéwù wa búṣẹ́rí a ṣe tafsiri tán wọ́n wá ní wọ́n ránṣẹ́ sí baba nígboro èkó gbogbo àwọn àkókò gbọ́n ní bẹ́ẹ̀bẹ́ níjọ́ òun sheikh lukman baba wa sanuwara ń bẹ́ẹ̀bẹ́ níjọ́ náà Allah kódà lukman al-adabi ẹ máa rántí àsìkò tí mo bẹ̀rẹ̀ sí sọ yìí arántí awọ̀ tún awọ̀ sí nígbàtí bàbá bíyan gidigbe à ń wo bàtà à ń wo fìlà níjòkó wọ́n wá ní bóyá ṣe ni baba jáde lọ ìgbà tó yá èèyàn kan wá sọ fún wa wọ́n ní bàbá ti wà níbi wọ́n ti fẹ́ wọ mọ́tò nísàlẹ̀ Allah kò dé fìlà kò wọ bàtà báfá ẹ ti ń pè ọ́ ló gbọ́wọ́ lórí iṣẹ́ àgbẹ̀ àjànú ó tún dá fóònù mú lára ọ̀tọ̀ kan obìnrin ní gbọ́ tí ń ṣe lẹ́nu ẹ̀ ráyé pabọ̀ oníyan kí lu àtúbọ̀ tá a yé ó lo tàlùkíámà ó tún lọ́mọ kí ó tó tún ṣẹ́kù sí Allah kamala yuhi buhu maulahu inna li kamala yuhi buhu maulahu tọ́kù yìí la wọ́n bẹ́ẹ̀ rántí ìmọ̀ọ́mú ọ̀fà ṣùgbọ́n kótó dàsìkò ọ̀hún parisu wa tòní gàṣálí ọmọ mútàlúbì ládùbá ọkùnrin tí dẹ́sìnì bí ogun lèmọ ládùbá ni gàṣálí ti tàbí lójú ogun bí ẹ̀fúfú gbogbo ibikíbi níbi tẹ̀sẹ̀ dé fóònù títẹ̀ tí wọ́n ń pè mí lóru àjàmbá kò ń kọ́ gbogbo òtí ẹ̀ wá jẹ́ gbẹ́nu pa sọ̀rántí mọ́lúbì ṣáìdì olùsọ gbogbo wọn lukman al-adabi òkúta pa àwọn aṣòro sí ọmọ àbòtú àfáàní ń wí àwọn àwọn aṣòro gbà ọmọ òní mọ́rúṣẹ́kù yakubu ibà olùwàbáfẹ́ gbogbo yóò ní ẹ ní jẹ̀bi olúwa gbogbo ẹ̀yìn aláṣẹ látò pátá ambrosisi ti wà nílé àwọn àlùmọ lábẹ́ ládùbà gàṣálí lábẹ́ ládùbà gàṣálí wọ́n kẹjà sínú iyì kẹjà mọ́ba àbàjẹ́ wọ́n sun ẹja lókùú èkó ta ló fẹ́ranjẹ kàtí ọ̀ lọ lẹ́nu àwọn alábọ̀ òsì ẹja ló já jẹ́ gbósòkú gbàjà mọ́mọ́ ọ̀fà wíì dín kó kí ọ sàlmánù kó tó dé ọlọ́fà àmọ́jọ ọmọ akókó ọlọ́lọ́ ọmọ sàlmánù ti fọgbọ́n làdí ọ̀rọ̀ àwọn ọmọ akẹ́wọ̀ oníyan kí tí ó jáde wọn mú bẹ́rẹ́bẹ́rẹ́ tọ́lọ́mọ bá ṣe lọ́mọ àlùbáríkà àwọn ẹlẹ́yìn níkàlẹ̀ kọ́mọ dàbí ẹni pé wọ́n dídà á lẹ̀ ni ẹ̀rí kàmálì bá a ti jọ wà níbí ní ọmọ oníyan kí ni wà láàá lukman jamiu àtẹ̀yàn tó kú àtẹ̀yàn tí ń bẹ láyé ní kàràkàrà orílẹ̀ wa yìí tó bá ní kí lukman ó gbà olúwa rẹ yóò dìde okun yóò ká bukú bí o bá sì tí ọ bó bá rú ọ lójú àwọn ó yà lọ kọlu o iná lè kà máa là agbẹ tata o. yíwú mọ o dáwù iná lè kà máa là yíwú mọ o dáwù. ẹ lọ́pàá tá a kò mí
dọlọ ọpọ to si npe nle o jare ti won fe se ti si po ni boka to fi ge omo pelu ọpọ wi tetan lele aro aluko wi tetan o lele o da ko lo eya koko wi tetan n ba ogi lo ajaba ko lo mi ran o odi dare lele iwo omo odo oba musa inu ri do ilu oyibo omo to n gbe ba je kari wale aye akabi lo si ma ba osere asanduora oti wike iwo ijan ma lo lujan agbe olohun meji to di lepo mi ma n to ma logo yen ko ko Eba gbọ́dọ̀ tó ni. Allahu akbar. Ebo ìdájẹ́ bí ọlẹ́ ìjà lọ lọ àbọ̀rọ̀ ilé rẹ̀. Ìyọ̀wọ̀ lọ́lẹ̀ oríṣẹ́ àdúrà lọ. Mọ̀sárí. Mọ̀sárí lè bàbá oní ẹbí. Ẹlẹ́ ọ̀gá Allahu akbar. Allahu akbar. Orí ọba alájẹ́ àgbà náà nù. Bẹ́ẹ̀ni. Orí rẹ̀ nù. Ní Radio Lagos lénìí tí máa ha ń bẹ̀ báyìí. Ojú àwọn àdàbí yà ń bẹ̀nu ọlọ́run ní ojú bàjẹ́. Amínú. Ọlọ́run sàlékún àánú ẹ̀. Amínú. Láhàwọ̀lẹ̀ wà láàbù wọ́ta. Ilé abínláàbí láàbí láàbí. Náà àwọn ọlọ́gà wa tí a fìwé pè. A ti dé. Ẹlòmí lè dé.